ẹ̀yin èèyàn ẹ wá nǹkan kẹ́ fìdílé o kẹ́ wá gbọ́ nǹkan tí Akeugba Gold èyí tí wọ́n sọ nípa ọ̀rọ̀ Very Dark Man, nǹkan tí Very Dark Man sọ jáde nípa ọ̀rọ̀ mùsùlùmí àti kìrìsìtẹ́nì. Ẹ wo Akeugba Gold ti sọ̀rọ̀ nípa ẹ̀ wò, ẹ̀yin wo ẹ wá nǹkan kẹ́ fìdílé kẹ́ wá fetí gbéyàwó ọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ ẹ dẹ̀ bá mi subscribe, ẹ dẹ̀ bá mi share fídíò yìí, ẹ dẹ̀ bá mi tẹ like. ẹ̀yin ọmọ ìyá mi, mo rí àpèjúwe dáadáa kan lára VDM Very Dark Man. Ẹni àlùbáríkà lọmọkùnrin yẹn. Ó jẹ́ kí n mọ̀ yí pé ṣé pé ẹni tí ì ṣe mùsùlùmí understand the problem Islam tẹ́mi tí ń wí láti ìjọ yìí tí mò ń wí náà lòun náà wí bẹ̀ tó present in another new dimension. Òun ló proof ẹ̀ hàn wá lórí program ẹ̀ tó ṣe tó gbé jáde. Màá play fídíò yẹn lẹ́yìn lecture yìí. Ó sọ níbẹ̀. Ó ní ẹ má rò yí pé Muslim lọ̀tá yín o. Ó ní gbogbo wa we have a very single common enemy. Ọ̀tá kan péré la ní. Àwọn tẹ́ ń dá wàhálà yìí sílẹ̀. Àwọn náà ò rí àwọn mùsùlùmí yòókù bíi mùsùlùmí. Ojú tí wọ́n fi ń wo Christian, tí wọ́n fi ń wo traditionalist ni wọ́n fi ń wo gbogbo mùsùlùmí yòókù náà. Àfẹ́ni tó bá báyà ìdí àwọn. Àwọn tí wọ́n sọ pé ṣẹ̀ríà ò sínú nǹkan tí wọ́n gbé sílẹ̀. Kí ni àbáwọn kan ni wọ́n lọ sí Kẹ́yàmá ní Kwara State tí yá gbàgbé ní ọmọ Yorùbá. Ọjọ́ wo sọ́jọ́ wo náà. Àwọn tí wọ́n pa ń bẹ̀ ṣebí nítorí pé wọ́n làwọn ò lè tẹ̀lé ìlànà tí wọ́n gbé wá yẹn ni. Ṣebí ní wọ́n fi pa wọ́n sẹ́ẹ̀ ti gbàgbé ni. Ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀ kí ìjọba ó ṣe gbogbo ohun tí wọ́n bá lè ṣe táwọn èèyàn yóò fi kó ń bẹ̀ ni o. Wọ́n gbọ́dọ̀ kú bẹ̀ o. Ìyẹn ni ká bájọba sọ. Ìṣẹ́jú mélòó ẹ ti yá gbàgbé. Mo padà sórí ọ̀rọ̀ VDM. Ó wá mú ìtàn tí ń jẹ́ Sálàfí ó mú wá. Àwọn èèyàn máa ń ṣe mistake kan nípa tabligh. Tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ àwọn ní kankan radical ideology, wọ́n máa mention tabligh rárá. Tabligh kì í fa wàhálà. Àwọn ní àkọ́kọ́ popular pẹ̀lú kí ṣòkòtò wọn má balẹ̀ ni. Kò sí ẹni tí tabligh ò lè bá ṣe àlàáfíà o. Tabligh yàtọ̀. Bí wọ́n bá gbé kinní yẹn dé, wọ́n kọ́kọ́ introduce nǹkan tí ó wù kó àwọn èèyàn dáhùn. VDM wá mú example wá. Ó mú example yẹn wá látara Sekau. Ó dẹ̀ play video yẹn, mi náà play video yẹn lẹ́yìn lecture yìí máa join ẹ̀ mọ́. Ó mú example yẹn pé ńgbà tí Sekau bẹ̀rẹ̀ Proud 2010. Ìmáàmù mọ́sálásí kan ni tó ń ṣe wáàsí, ó gbé video gbà yẹn náà wá tó ń ṣe wáàsí fáwọn èèyàn pé ẹ̀yin mùsùlùmí, àwọn Kírísítẹ́nì rẹ̀ wá jẹ́ o. Ọ̀tá wa ni wọ́n o. Ọ̀tá wa ni wọ́n. Orísìn tí ọ̀rọ̀ ọ̀tá wa ni wọ́n yẹn fi máa ń jẹ àwọn èèyàn. Màá sọ níparí lecture. Ọlọ́tá wa ni wọ́n o. Ẹja bá wọn jà, ẹja lé wọn. Bó ṣe bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nílẹ̀ Haúsá nìyẹn. Àwọn olóṣèlú náà bá bẹ̀rẹ̀ sí ẹ mọ weakness olóṣèlú. Tí wọ́n bá ti rí ibi tí àwọn èèyàn ń kó jọ sí bí bá ó ń tọ̀ wọ́n ó gbé olóṣèlú ní gógó. Torí wọ́n believe bó lè bá wọn sọ̀rọ̀ pé kan ṣe tàwọn. Díẹ̀díẹ̀ àwọn olóṣèlú bẹ̀rẹ̀ sí finance rẹ̀. Àwọn olówó náà finance ẹ̀, wọ́n ń gbówó fún lórí pé ń bú àwọn ẹlẹ́sìn Christianity. Lẹ́yìn 2010 lágbára dé, owó dé, connection dé, ó connect rẹ̀ máwọn tòkè lọ́hùn. Ló bá ṣe fídíò tó popular ti dè nìyẹn. Níbẹ̀rẹ̀ fídíò yẹn ní tí ń sọ yí pé nahnu ahlus sunna wal jamaha. Ẹ lọ wo fídíò yẹn. Ibi fídíò yẹn ń ló ti ń padà sọ wípé gbogbo àwọn gúrùpù yòókù tí wọ́n ṣe àwọn tí wọ́n lé kankan bí tòun yìí ló wá ń pè wọ́n ní Arnani ni, Zabandiya Arnani ni, Kandiriya Arnani ni, Kadariya Arnani ni, Tijaniya Zabandiya Arnani ni. Ìtumọ̀ rẹ̀ ni pé àwọn kèfèrí ọ̀tá Ọlọ́run tá gbọ́dọ̀ bájà ní gbogbo wọn àfẹni tó bá tẹ̀lé lánàá tòun yìí. Kódà níbi fídíò yẹn ó gbé ma sókè tó sọ yí pé ẹ̀mọ́ tí ń jẹ́ Sekau ni, Sekau kakakakaka. Ó sì ń tàbà yẹn lẹ́ọ̀ tó sì ń tóbi orúkọ yẹn. Ẹ wo tó fi fúlù àwọn èèyàn, ẹ wo bẹ̀rẹ̀, ẹ wo bí ó parí ẹ̀ sí. Wàhálà yẹn ni ọ̀tán mọ́tò ní àárọ̀. Òun lọ́wọ́ wọlé Yorùbá yìí. Ni mo fi sọ pé náà Yorùbá fi ká síra wa lọ́kàn o. Ẹ má jẹ́ ká tẹ̀lé táwọn èèyàn yìí àtọ́. Ẹni tá a bá ti rí pé onírèdíkà ideology ní ẹja isolate ẹ̀ kọ́ máa bá tiẹ̀ lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé àwọn tí wọ́n ń pé ká ẹ bá Kírísítẹ́nì jà,
kẹ́ bá traditionalist jà wallahi ẹ rojọ́ wájú Ọlọ́run torí ntí Islam gbé wá kọ́ nìyẹn. mo wá sọ mo ní méjì nǹkan kan ní ń dá wàhálà sílẹ̀ tí mislead àwọn èèyàn tí majority ò gbọ́yé nípa ọ̀rọ̀ Islam. ó làwọn èèyàn yìí náà ń lò as joker. Quran tẹ́ bá gbé dání báyìí àyà oríṣi àyà méjì níbẹ̀ nínú Quran kò takora wọn. ó ń deal pẹ̀lú time tí revelation kọ̀ọ̀kan wà ní. àwọn àyà kan bẹ ojú ogun lọ́lọ́run sọ wọn kalẹ̀ fún. àyà ojú ogun you don't expect a war general kó máa sọ fáwọn tẹ́ ń lọ jagun pé tẹ́ bá dójú ogun ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o ẹ má pààyàn o ẹ dákun o kódà tí wọn bá yìnyín bẹ fọwọ́ ra o Ọlọ́run ó san yín lẹ́san o. That's not a war general. Yóò pàṣẹ ni pé finish everybody. irú àwọn situation yẹn wà ní Quran. àyà ojú ogun ni. àyà ojú ogun yẹn làwọn ń lò nígbà tí ò sógun níta mọ́. ẹ take for example tẹ́ bá lọ wo Quran chapter 2 verse 120. Quran ní waqtuluhum haythu thaqiftumuhum wakhrujuhum min haythu akhrajukum wal fitnatu asaddu min al qatl wala taqtuluhum inda al masjid al haram. jẹ́ parí àyà yẹn. kò sẹ́lẹ̀sìn míì tí ó gbọ́ yẹn tí ò ní wò pé kí n la ṣe fún Kùránì tó fi èyí tiwa tó báyìí. ó ní waqtuluhum ẹ bá wọn jagun ẹ bá wọn jà níbi tí wọn bá ti bá yín náà jagun with that condition. níbi tí wọn bá ti bá yín jagun ẹ lé wọn jáde nínú ìlú tí ibi tí wọn bá ti lé ẹ̀yin náà jáde ẹ̀yin náà lé wọn jáde. wal fitna asaddu min al qatl. kan fìtínà èèyàn ó le ju kan pààyàn lọ. wọ́n ti fìtínà ẹ̀yin mùsùlùmí jù. kódà tí wọn bá yín jà títí tẹ́ bá dé mọ́sálásí Haram ẹ̀yin ẹ má bá wọn jà àmọ́ tí wọn bá gbójú ogun kò yín ẹ̀yin náà dá padà. àyà kan nù. ẹni tí ò bá mọ tí ń ṣẹlẹ̀ àyà ojú ogun nìyẹn yóò sì gbọ́. ẹ jẹ́ n tún mú àyà míì wá níbi tọ́lọ́run ti sọ yìí pé lan taridha anka yahudu wala nasara hatta tattabi'a millatahum. mo ń wá chapter àti fẹsẹ̀. But they will never love you. Muslims, two group of people will never love you unless you follow their religion. The Jews and the Christians. That verse was revealed during war period. It's a war front verse of the Holy Quran. Pé wọ́n lè fẹ́ràn yín àwọn Christian àti Jew o. Ní tó ṣẹlẹ̀ ni pé àwọn kan gbógun yẹn ṣe ń lọ. Àwọn kan wò yí pé káwọn wá yọnú àwọn tí wọn kì í ṣe àwọn tí wọn jẹ́ Christian àti Jew. By contrast láti tẹ́ wọn lọ́rùn. Wọ́n di ọ̀tá ogun tí Islam ń jà ní moment yẹn. Torí àwọn ní àkọ́kọ́ wá gbé ogun wá bá Islam. Nígbà Mùsùlùmí wá reply ogun padà. Àwọn wá rántí pé ọ̀rẹ́ àwọn ń bẹ́ńbẹ́, ọ̀rẹ́ àwọn ń bẹ́ńbẹ́, ọ̀rẹ́ àwọn ń bẹ́ńbẹ́. Ìyẹn ni Quran fi sọ pé tẹ́ ẹ bá lè tẹ̀lé wọn ní moment yẹn ni wọ́n ṣe ti yín. Àyà Quran yẹn náà bẹ lóòótọ́ àwọn àyà ojú ogun nù. Ẹ wá jẹ́ nǹka nígbà tí ò wá sógun níta mọ́. Àwọn àyà tọ́lọ́run fi pàṣẹ pé ẹ gé wọn lórí ẹ gé wọn lẹ́sẹ̀ torí àwọn náà ń gé mùsùlùmí lórí lójú ogun lọ́wọ́lọ́wọ́ ń gbà yẹn ni. Kì í ṣe pé Quran mọ̀. Nígbà tí ò wá sí kankan mọ́ ẹ wá lọ wo Quran chapter 60 verse 8 60 verse 8 àwọn àyà àlàáfíà nù. Nígbà tí ò sógun níta Quran wa ni la yanhakumullahu anil ladina lam yuqatilukum fid-din. Almighty Allah doesn't forbid you from relating with non-Muslim. Almighty Allah doesn't forbid you from loving them. Deal with them in a fair play. Be just with them. Into fire yẹn. Àwọn àyà tójú ogun ńlọmọ Abubakar gbọ́ tó fi wá sí Medina. Ó wá bá Nábì. Òun náà ṣẹ́tù síbẹ̀. Ìyá rẹ̀ wá láti Mẹ́kà ìyá rẹ̀ ò tí gba Islam. Àlàáfíà ti wà nígbà yẹn kò sógun níta. Ìyá rẹ̀ wá kó ẹ̀bùn oríṣiríṣi wá fún. Ló wá lọ béèrè lọ́wọ́ Ànábì pé ìyá mi máa kó ẹ̀bùn wá ṣe ìgbà lọ́wọ́ ẹ̀. Ànábì ní ìyá rẹ̀. Bó bá jọ ń Ṣàngó jù bẹ́ẹ̀ ló ń Ṣàngó Ọlọ́run ní. Fún ní due respect ẹ̀. La yanhakumullahu anil ladina lam yuqatilukum fid-din. Àwọn tí wọn ò bá yín jagun ẹ má bá wọn jagun o. Àwọn tí wọn ò mú yín lọ́tà ẹ má mú wọn lọ́tà o. Àwọn tí wọn ò fàdánwò kàn yín ẹ má fi kàn wọ́n o. Bí wọn ò bá gbógun wọn ẹ má lọ bá wọn jà o. Ìparí àyà yẹn ni ẹ fẹ́ràn wọn nílànà tọlọ́run kẹ́sì pẹ̀lú Ọlọ́run pẹ̀lú wọn. Tọrọ lọ́wọ́ dájọ́ láàrin.
ṣẹ̀wárí nísìnyí pé ó ní àìtìdí mẹ́jọ́rò ní majority fún máa ń lọ ka àwọn àyà ojú ogun yìí wá làwọn èèyàn yìí ń lò ní àsìkò àlàáfíà kò sógun kò sọ́tẹ̀ ẹ̀yin ó dẹ̀ máa mú àyà yẹn wá ok kí ló wà fà táwọn àyà àtìyẹn ti ń rí mí nínú Quran wọ́n wà nínú Quran dòní níjọ́ tógun bá dé àwọn àyà yẹn ó máa wúlò níjọ́ tí ò bá sógun àlàáfíà lẹ́ẹ̀ máa lò àmọ́ kẹ́ ẹ lọ kírètì ogun fúnra yín ẹ̀yin lẹ fọwọ́ fa wàhálà wá ẹ mọ̀ wá pé àwọn tó kù pé sópò ráyà Kùránì tó ní abáwọn jà nígbà tẹ́ ń fà lẹ́sẹ̀ sáà sọ fún yín sáà kìlọ̀ fún yín Yorùbá làwa alọ́gbọ́n nù o Yorùbá làwa alọ́gbọ́n nù àìlọ́gbọ́n lórí ló para àyókù o Yorùbá làwa alọ́gbọ́n nù. Nítorí náà níparí ìran Yorùbá látòkè délẹ̀ ẹjá ṣera wa lọ́kàn Muslim Christian traditionalist àdúgbò lájọ wà ìlú lájọ ń gbé ilẹ̀ Yorùbá lájọ wà we are all one bá a ṣe jọjá kan lórílẹ̀-èdè Nàìjíríà àwọn èèyàn yìí wọ́n create ogun láti fi ṣe business ni business làwọn fi ń ṣe mo ti challenge pé ẹ lọ gbé àwọn fọ́tò tí wọ́n yà níbi ọdún 10 sẹ́yìn kan tó bẹ̀rẹ̀ sí bully everybody ẹ̀kẹ́ wọn papọ̀ báyìí ni bí òdòdó nú ẹ̀rùn àmọ́ gbà tí wọ́n bẹ̀rẹ̀ sí bully everybody àwọn olówó kan tí wọ́n fẹ́ràn wàhálà yọjú wọ́n bẹ̀rẹ̀ sí finance wọn nítorí wọ́n bàyàn nú jẹ́ ni pé majority àwọn olówó tí wọ́n finance wọn yìí owó federal government ni wọ́n ná ìjọba federal ni wọ́n bá ṣiṣẹ́ àwọn ni wọ́n ná billions lé wọn lórí tí ò jẹ́ kó rẹ̀ wọ́n ibi ọmọ Ádámọ̀ bá ti ń rí owó kò ní rẹ̀ bọ̀rọ̀ wọ́n ń rí ìyálà ìyá owó lọ́wọ́ wọn táàmù táwọn èèyàn yìí ti ń rí ń bẹ̀ owó táàsì owó ọlọ́tí ń bẹ́ẹ̀ owó Christian ń bẹ́ẹ̀ owó traditionalist ń bẹ́ẹ̀ kódà owó ńṣìnà ń bẹ́ẹ̀ nínú owó yẹn ni à ń san níjọba ń san fáwọn èèyàn yìí lórí iṣẹ́ tí wọ́n ṣe fúnjọba owó yìí táwọn ń pè ní àràmù làwọn ń ná fún wọn tí wọ́n mọ̀ pé owó ọtí ń bẹ́ẹ̀ owó nǹkan mi bẹ́ẹ̀ ẹ jẹ́ ká ronú ìran Yorùbá ẹ jẹ́ á ronú àní yìí kan parapọ̀ wọn mọ́lé ìran wọn parapọ̀ wọn máa gíyàn Yorùbá ẹ jẹ́ ká pawọ́ pọ̀ ká ronú kí la bá fífẹ́ ṣe tí ó dáa kí la bá fífẹ́ ṣe tí ó dáa kí la bá fífẹ́ ṣe tí ó dáa o kí la bá fífẹ́ ṣe tí ó dáa kí la bá fífẹ́ ṣe tí ó dáa. ọ̀pọ̀ nǹkan làwọn tó wà níjọba ń rí táwa tá ń bẹ nílùú ò lè rí o Speaker Ọ̀yọ́ state tó sọ̀rọ̀ ó ní nítorí mọ̀ yí pé tẹ́ni kí mẹ́sẹ̀jì ó tó dé gbòòrò ti dọ́dọ̀ tí wọ́n ní ẹ̀hún sọ pé nǹkan báyìí ẹ̀yìn jáde ẹ̀ ń pé irọ́ nípa nítorí pé ti àwọn mùsùlùmí ní sọ́dọ̀ akọ̀ṣẹ̀rí àánú ọ̀rọ̀ tó sọ mi ò fi gbèjà ẹ̀ mo máa ń wà just majority èèyàn mọ̀ wípé nínú ẹni tó súnmọ́ family president mo wà bẹ́ẹ̀ tí mo bá dáàrin wá sí mi ò fẹ́ anybody majority mọ̀ yìí pé mo súnmọ́ governor Ṣèyí Mákindé àmọ́ tí n bá dáàrin wá sí mi ò fẹ́ anybody máa jíṣẹ́ Ọlọ́run bó bá ṣe wá lódodo ni Allah ìyẹn la fi gbọ́dọ̀ mọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ ti gbìyànjú Ọlọ́run túbọ̀ kún yín lọ́wọ́ àmọ́ wọn ẹ̀yin ẹni tó bá sábà ọ̀ṣẹ́ o ẹni tó bá ṣe dópin láàyìn ẹ wá gbogbo ọ̀nà báwọn ọmọ àtàwọn tíṣà wọn sì kúrò ń bẹ̀ yẹn kó jẹ́ kírẹ́dìtì fún yín a mọ̀ pé ogun tó ṣòro ó jà lógun ẹni téèyàn ọmọ téèyàn ò rí tá a mọ̀ lé ẹ̀ ogun tó ṣòro ó jà ní o bó o láṣẹ ṣe nǹkan tó ń fẹ́ tán tó ní mú kọ̀ǹdíṣàn míì wá ìyẹn náà bẹ́ẹ̀ bó o láṣẹ fọ́lọ̀ kọ̀ǹdíṣàn wọn tí ò ní dín tí ó padà dín tí wọ́n fi máa bá lù jà ìyẹn náà bẹ́ẹ̀ àmọ́ ń tá a bá fẹ́ kó bàjẹ́ ó ní bá ń ṣe é ṣe é bákan náà bí gómìnà tìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe decide yìí náà ni ẹ decide ní gbogbo ilẹ̀ Haúsá o ìjọba ọ̀bẹ nìkan kan negotiate máa o àmì mi ń bẹ ìjọba ẹ wá ọgbọ́n nínú gómìnà tó smart ni gómìnà Ṣèyí Mákindé wà very intelligent very matured gbogbo ọgbọ́n tẹ́ ẹ bá lè lò ẹ ṣiṣẹ́ pẹ̀lú bàbá Tinubu èèyàn rẹ̀ ni bàbá dáadáa ni ẹ̀yin méjèèjì bàbá dáadáa lẹ́yìn méjèèjì ẹ jọ ṣiṣẹ́ pọ̀ ẹ gbàgbé ní tí ń bẹ ńlẹ̀ yìí báwọn yòókù ọba rí tiwọn yọ ẹyọ tiwa káti ẹ mọ ká lè mọ bùgá pé yes bó lẹsẹ fẹ́ rí ẹ mọ bá a ṣe jẹ ní Yorùbá ni wá Yorùbá là wá alọ́gbọ́n lórí o
Yorùbá làwa alọ́gbọ́n lórí. Àìlọ́gbọ́n lórí ló para yòókù. Yorùbá làwa alọ́gbọ́n lórí. Bí a bá tiẹ̀ wo gbogbo ẹ̀, ẹ já wo strike àwọn tíṣà ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí. Ṣé gbogbo àwọn ọmọ ìyá wa ní lọ sùkúù mọ́ ni? Tí bá ti ń lọ oṣù kan oṣù méjì, ẹ má dúró ọmọ tó jẹ́ pé ẹ̀kọ́ tí ń bẹ lórí ẹ̀ ti fò lọ ni. Ẹ jókòó pẹ̀lú àwọn tíṣà, ẹ jókòó pẹ̀lú ìjọba àpapọ̀, ẹ jọ fọwọ́sowọ́pọ̀ àti ìpínlẹ̀ Ọ̀yọ́ gómìnà àti pírẹsidẹ̀ǹtì ìran Yorùbá lọ́lọ́run fẹ̀yìn méjèèjì kò dẹ̀ ní burú fẹ̀yìn méjèèjì. Àlékún àgbéga ó dé bẹ́yìn méjèèjì. Àmín. Kí bàbá Tinubu ọkàn fìkan kún tiwọn ẹ bá wọ́nà bí ìlú ó sì tún rọrùn jù báyìí lọ. Ara ni aráàlú tá a bá tan ara wa jẹ lóko. Ẹ má jẹ́ káwọn ọmọ skul pẹ́ nílé o. Táwọn ọmọ skul bá ti ń pẹ́ nílé omi ọ̀dà sẹ́wọ́ omi ọ̀dọ̀ dáràn níbi pé wọn ọ̀rẹ́ kọ̀ọ̀kan mọ́. Nítorí náà Yorùbá làwa alọ́gbọ́n lórí o. Yorùbá làwa alọ́gbọ́n lórí. Àìlọ́gbọ́n lórí ló para yòókù. 08057818180. Either you are with us, I mean real Muslims whom are following Salaf footsteps. This war is against Christians. I mean Christians generally. All right, so this was Abubakar Shekau, the leader of Boko Haram in the early 2010s. Now, in this particular video, he made the world believe that, see, this fight I'm fighting is against Christianity. 100% against Christianity. By these times, a lot of Muslims were relaxed, but they didn't know that Abubakar Shekau was deceiving them. Now, before this particular video, who was Shekau? I'll play a video of Shekau in the early 2000s when Shekau was an imam and he was preaching that, oh, the Muslims and Islam is being marginalized in Nigeria and that they are suffering. So therefore, he was the one that is going to stand and make sure Islam regains strength. Tun da aka san gwamnatin Najeriya har zuwa yau, musulmi wane daɗi ya ji, in ba dai wuyan da ya sha ba. Na farko ma tukunnan zuwan gwamnatin ma sai da aka yanka ma kakanni. Kwaltan da kake gani na jirgi wannan duk kakanninmu ne, Bature ya hau kansu yana zaune yana dukansu da bulala aka yi. Har yau. Now in this video he said, since the inception of Nigeria, that the Muslims have not been enjoying. They've been suffering and living in abject poverty. Do you understand? So now, because of Shekau's history, when he started terrorizing Nigeria, a lot of fanatical Muslims, they supported him. They joined him. A lot of, listen to the word, fanatical Muslims, they joined him because Shekau said, no, the Christians are unbelievers. Right? They are unbelievers. So we are going after them. A lot of Muslims supported him. When I mean a lot, not up to 20% of the Muslims actually, but they supported him. So Shekau gathered a lot of members. But guess what? Shekau came back again a few years later. Ba mu da aqida sai Qur'ani sai sunna. ‘Yan izala arna ne, tarikatu tujaniya arna ne, kadiriya arna ne, kashabandiya arna ne, shazaliya arna ne, mutazila arna ne, ‘yan shi'a arna ne, demokrasi arna ne, saudiyatul arabiya ma ba islamiya ba ne, ‘yan alu sa'ud ne, ba masu bin annabi ba ne, Ka'aba gidan Allah ne. Masallacin annabi gida ne. Idan Allah ya kai mu za mu je mu yi aikin hajji, tun da kun canja addinin Allah sai kun shiga wuta 'yan Saudiya. Abinda muke bi Qur'ani ne. Mu 'yan Qur'ani ne. Mu 'yan sunna ne. Ba yabon ku muke so ba. Ai ba sai kun ce mana mu mutanen kirki bane za mu zama mutanen kirki. Ai me neman yabon mutane ba makaryaci ne. Arna ne, arna ne, arna ne. Za mu kashe, za mu rike bayi, za mu sayar. Za mu sayar. Shekau, shekakau, shekau, kau, kakau, kau, kakakakakakau.
Wannan shine shekau in baka gane ba. You remember when Shekau said that this fight was against the Christians worldwide. And again, previously, Shekau had been agitating for the Muslims. But guess what? As soon as Shekau got the power, got members, Shekau turned around. And then other Muslims, he declared them that they were all unbelievers. Izala Adnani, he called different Islam, different section of Muslims. He said, you are all unbelievers. We are the only people that are carrying Islam. So therefore, by this time, Shekau started slaying Muslims, burning mosques, unaliving Muslims, kidnapping Muslims. That is why if you check, I said go and do your research. Boko Haram have claimed more Muslim lives than Christians in Nigeria. I'll tell you that for free. It is 80-20. It is 80-20. Now, let me tell you why Shekau is like this, right? Muslims, there's a division in Islam. There are Sunni, there are Sufi, and then there are Shia or Shai. Sunni makes up 80% of Muslims worldwide. So in Nigeria, 99% are Sunni Muslims. Sunni makes up 80% of Muslims worldwide. Sufi makes up just 1%. Then Shia or Shai makes up 15%. But like I said, in Nigeria, the Sunni Muslims are like 99%. Now, just like the Christians, I know say a lot of no say Muslims get section. Just like the Christians, we have the Orthodox and the Pentecostal. As you can see, they are Orthodox, Pentecostal. The Orthodox are like the old ways. Types of Orthodox churches are the Anglicans, the Presbyterians, the Catholics, the Roman Catholics. Those are examples of Orthodox churches that practice the old ways of Christianity. Then the Pentecostal are like the Winners, Christ Embassy, Redeem. These are the example of Pentecostal. So that's just the way that Islam is. But Islam is in 3 sections. Now, in this 3 sections of Islam, right, as you can see, Sunni, Sufi, and Shia. Under Sunni, you have Hanafi, you have Deobandi, you have Maliki, you have Shafi, you have Hanbali, you have Wahhabism, then you have Salafism. Under Shia or Shia, you have Jafari, you have Ismailiyya, you have Zaidiyya, you have Alani, you have Alevi. But we are not going to talk about Shia and Sufi. We are going to talk about Sunni. Now, Hanafi, Deobandi, Maliki, Shafi, Hanbali, Wahhabism, then Salafism. But where is the problem coming from? The problem is coming from Salafism. That is where the wahala is coming from. Every other side, they practice the same thing. But Salafism came with another ideology. So let's look at them. Salafism Islam is a reform movement in Sunni. So inside that Sunni now, all of them, the Sunni Islam, all of them belong to. Salafism came from nowhere to say they are the reform movement in Islam that advocate for the return of the Christian literalist practices of earliest Muslim. Its ultimate goal is to emulate the Salaf, the first 3 generations of Muslim, to purge the faith of innovation and modern deviations. So these guys came and said, come, inside this Sunni, a lot of you are opening, your eyes are opening. You are embracing technology. You are going to schools. You are studying. You are liberating yourself. No, this is not what Islam is supposed to be. We are going to go back in time and go back to the literal. You cannot interpret the Quran more than what it is. Do you understand?
I'll give you an example with the Christian book. What these Salafis were saying was that, in the Bible, it says, Jesus said in what verse? He said,